express road ní ilé tó wá láti local government. Ẹnu géètì tó wọ ibẹ̀ lélẹ̀. So building yẹn ní ilé. So ẹnu fẹ́ǹsì ẹ̀ ló wà lọ́hùn ẹ̀. So kànga dẹ̀ wà ní àárín kẹ́ńbẹ̀ òun ní kànga yẹn. Ó ní tọ́lẹ́tì kan bí so rúùmù kan lélẹ̀. So rúùmù kan lélẹ̀ ni. Rúùmù kan ni another room tó nílé so ó sì ní tọ́lẹ́tì kan níbẹ̀. So lẹ́ǹtì building yẹn gangan lélẹ̀. So building yẹn. Penny. Ogun ní 200 feet náà ló fi gùn. So ó dẹ̀ fẹ̀ ní 40 feet. So inú ìbẹ̀rẹ̀ lílé. Inú ìbẹ̀rẹ̀ lílé. So gbogbo compound lílé yẹn ìsàlẹ̀ bíbá yìí náà ó ní àwọn odò ẹja nǹkan compound ẹ̀ lélẹ̀. So odò ẹja kan ní ọ̀kan wà níwájú lọ́hùn yẹn. So another one ló tún wà ní ẹ̀yìn bíbá yẹn. So tó jẹ́ àwọn odò ẹja lálálálá. So àwọn nǹkan tó wà ní bíbá yẹn ni. So bíi 10 plots àti nǹkan díẹ̀ lọ́wọ́ ní bíbá yìí jẹ́ 10 plots ló wà ń bẹ̀.